We beseech thee to guide us through our deliberations, so that in the end we have cause to glorify your name. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين. A dúpẹ́ fún Ọlọ́run ọba aláàánú jùlọ lórí ọ̀fẹ́ tó kó àjọ síbí ní ọ̀sán yìí láti wá ṣàròrò nípa ìgbéga àti ìtẹ̀síwájú ìpínlẹ̀ yìí. Arọ Olúwa ọba Elédùmarè kó dúró tì wá kó ṣamọ̀nà wa kó ṣàtọ́kùn wa nínú gbogbo ìgbésẹ̀ wa kí a lè bá àgbọ́ra wa ní ìkẹyìn ká ní ayọ̀ ká lè ní Olúwa náà lóko. Atọrọ eléyìí náà ní orúkọ Jésù Kristi olùgbàlà. Bákan náà atọrọ eléyìí náà ní ọwọ́ Ọlọ́run ọba Elédùmarè. For education, youth and sports, our special guest of honor, the Honorable Commissioner for Commerce and Industry, Princess Laremido Sumudaushe. Honorable Member of the House of Assembly, the Council of Iwa, present this afternoon, Others and Chiefs, particular Chief Tauri Akapo, Yojoro Kujora, Chairman of other chapters of the Lagos Forum, present here, fellow members of the Lagos State Forum, distinguished ladies and gentlemen. I consider it a great honor to welcome you fellow indigents of this great state to the meeting of the Lagos State Forum being hosted by the Lagos State chapter of the Forum. As most of you are aware, this is not the first time the meeting is being hosted by this division. You can therefore be assured of the hospitality, warmth, and above all, the spirit of oneness which an average islander extends to his fellow Lagosian. The emergence of the Lagos State Forum. Thank you. The emergence of the Lagos State Forum as one of the formidable entities in the socio-economic development of the state can no longer be disputed. From a modest membership of less than 100, deliberately restricted to the senior management cadre in the state services to maintain its covert nature, it has over a few years of its existence grown in strength and fame, encompassing civil servants and public servants of all cadres from the 5 divisions of the state. The Forum has since shed its cloak of secrecy due to the limitless recognition accorded it by those that matter and because of its continued relevance in the struggle to ensure that the destiny of Lagosians is firmly placed in their hands now and forever. It must however be noted that the Lagos State Forum, though a vehicle for the attainment of independence and self-reliance, it should not be mistaken for a body whose main objective is the sharing of the key posts in the state services. The import of this, therefore, is for every indigene of the state to work hard in whatever capacity he finds himself to prove his work. For some time now, certain areas of the Lagos State Division have been under the siege of rogues, popularly known as the area boys. The atrocities of these hoodlums were so intense and disturbing that the threatening commercial activities for which the area is associated. Although the state government has already stepped into the matter through the various security outfits, it is highly desirable that the problem should be settled decisively and permanently. Definitely, the area boys are no ghosts. They live and operate in our midst under the influence of dangerous drugs. It is therefore our duty to expose them to the law of necessary action. Failure to do this for fear of reprisal will only succeed in postponing the doomsday that will eventually come. Don't ask for whom the bell tolls, it tolls for thee. The cosmopolitan nature of most of the areas making up the Lagos Division has introduced to it vices associated with such meetings,
Chief among these is the menace of the division. In the menace of the division, drugs are openly peddled and consumed without any regard for law, which is in any case appear to have overwhelmed or be incapacitated. It is disheartening to watch our young ones become deranged from drug addiction. The irony of the situation rests in our attitude. As long as our children are not involved, we feel safe, forgetting that nobody constitutes an island to himself. I therefore wish to call on all well-meaning individuals and organizations to emulate the pioneering efforts of the Eco Club in bringing an end to this menace and restore sanity and the glory of the area, which are at the verge of being lost. Our traditional rulers also have a role to play. These ignoble acts are being perpetrated within their domains. They should therefore take active part in the various efforts aimed at eradicating the vices. Fellow Lagosians of other divisions, and indeed other Nigerians, look at the cosmopolitan Lagos with awe and sometimes envy, whereas what the situation ought to elicit is deep-rooted pity and concern. Underneath every skyscraper in the city of Lagos is the distasteful story of family ties, broken, and ancestral roots lost to development and modernity. Where the multinationals could not reach, Nigerians from other parts of the country, with the connivance of indigenes, are gradually changing the landscape of our towns and villages. Land speculators and developers are having a field day, while every available space is being turned into spare parts shops. At this juncture, I wish to place on record the gratitude and appreciation of indigenes of this division to His Excellency Sir Michael Akolade of Tedola for checking the senseless and unwholesome sale of land of the division to non-indigenes. We share in all seriousness his fears that there may be no more land in a few years if this reckless venture continues. On our part, we should try to come agree and refrain from the total commercialization of what our progenitors left for us. This is the only honorable path left to us if we do not want posterity to judge us harshly. Finally, I wish to commend the Lagos State government for fulfilling its promise to appoint only indigenes of the state into its cabinet. It is our fervent hope that in the very near future, this right will be extended to other key appointments. Blood, they say, is thicker than water. No matter how well-meaning a non-indigene can be, we shall need to bend the rule of nature if we expect him to give primary consideration to Lagos State at the expense of its roots. Distinguished guests, fellow indigenes, once again, I welcome you heartily to our meet, and I wish you safe journey back to your destinations at the end of the meeting. Thank you for listening. Ọlọ́run ọba aláàánú jùlọ a máa ṣamọ̀nà wa lórí gbogbo ohun tí a bá ń ṣe. Ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Èkó yìí wọn ò dálẹ̀ láti fi ṣe ọ̀tẹ̀. Yóò ṣe wípé oníkálukú mọ̀ rẹ̀ ẹrú mọ̀ rẹ̀ lẹ́rú túwọ̀pá mọ̀ rẹ̀ lẹ́rúwọ̀pá. Ọmọlúwàbí mọ̀ rẹ̀ lórí èrò ọ̀hún. Nígbà tí wọ́n máa dá kíní ilẹ̀, ìmú èmi jẹ́ kan nínú ẹjọ́ tó ń jọ náà lọ. Nítorí kò sí ohun tó lè mọ́ sọ. Tó bá lọ tó bá bọ̀, wọ́n bá yà ẹ bá gbọ́ wọn mi síṣẹ́ àánú àgbà next week next stop kíní kan. Kò bá máa débẹ̀ bí àárín ló máa bá àbí kò bá àwọn aráàlú kejì lọ́hùn tí wọ́n tẹ́ gbọ́ Yorùbá dáadáa. Kájẹ̀ yẹn gbọ́ Yorùbá ni a máa pàṣẹ wọn. Ọ̀hún ní gbọ́ Yorùbá, wọ́n ní wéṣìn ìdè tọ̀. Àwọn yẹn kọ́ làfẹ́ bá sí ìdísìn. Ohun tí èmi máa bẹ gbogbo yín sí ni pé ẹ jẹ́ kájọ tó wọ́pọ̀ káàjà ìjà orílẹ̀ wa. Àbẹ̀rẹ̀kẹ́ni dọ́tà kò sí kó kàwé ju bookshop lọ.
mo bá dé Ìbàdàn wọn ò ní gbà ẹ́. kò sí ìlú tó máa dé tí ò kì í ṣèlú tiẹ̀ tó máa gbà ẹ́ máa lọ máa bọ̀ ló máa gbà ń bẹ̀ tó bá yẹ ẹ̀wọ̀n àmọ̀nà ilé ẹ̀ wọ́n sọ ń bẹ̀ ẹ́ bóyá yóò bẹ́ẹ̀ ni máa sọ yìí o bóyá bẹ́ẹ̀ ló ti jẹ́ wọ́n jọ. àwọn ọmọ jàǹdùkú tó ń káàkiri ìlú tó máa ní babasa àwọn ọmọ àdúgbò dáwà bí yìí ẹ̀kọ́ àníkan famous bara ni ẹ̀jọ̀ kíkálukú kìlọ̀ fọ́ wọn ọmọ ẹ̀ kíkálukú kìlọ̀ fọ́ ọmọ ẹ̀ kálá pàṣẹ pẹ́ẹ́ títí kó láti ṣe iṣẹ́ jẹun kì í ṣe pé kí wọ́n máa ṣe ọ̀rá ìgbà kò sí ọ̀nà ń bẹ̀ ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀ torí òwe náà mo ti gbàgbé ẹ̀ mọ́ ẹ̀jẹ̀ ní wípé kí oníkálukú kó mọ rẹ̀ lọ́mọ ẹni tó ń jẹ́ kó má lọ bá orúkọ wọn tó ti di jẹ́ èmi máa ń sọ ẹ ní gbogbo pàápàá láàrin ẹbí mi tẹ ọkàn bá dé ọba ní ẹ̀hún Mr. Ojara máa ní abúlé àgbàgbà àbíkó rí ni orúkọ bàbá ẹ̀gbọ́n ni kò dá ká mọ mi tá à ń lọ. á lè dárúkọ bàbá ẹ̀ ẹgbẹ́ òkúrú pẹ́ẹ́lí kan lè máa lo that big umbrella láti máa fi cover máa lọ ṣe nǹkan tó lè máa dín kọ́ máa mú tán pépà máa publish ẹ̀ Mr. kìnìkan kì í ṣe Ojara yìí Mr. kìnìkan ni wọ́n mú yẹn gbogbo yẹn gbà kó dá ẹjọ́ ẹ máa bá ọmọ yín sọ̀rọ̀ ẹni tó gbọ́mọ̀ ò bá gbọ́ kó máa ṣe wàásù fún wàásù ló dájú torí tó dáadáa rẹ̀ yìí tí a bá rọ́jú ṣe àrùn ọmọdọ́mọ wa máa dèrè ẹ̀ torí mo rántí àgbẹ̀tẹ̀dá máa kọ́kọ́ ṣe mo pẹ̀lú àwọn olóyè tó lọ sí nọ́mbà 3 Cameron Road àbí lọ́bà ní àdónà dìnnà street àkè. Bọ́dínà road níjọ́ náà lọ́hùn à ń wò pé ọlọ́run àjẹ́ ó ṣe é ṣe fún wa èmi dẹ̀ ti gbà pé a ṣe é ṣe lágbára ọlọ́run kò sí ìjánu kọ́níkàkú tọ́jú ilé ẹ̀ nígbà tí wọ́n ń kọrin nígbà ọ̀tẹ̀ kan wọ́n ń kọrin kan lẹ́kọ̀ọ́ wá bí báyìí wọ́n ní kó ní kálukú tún lè bàbá ẹ̀ ṣe ẹ̀mánàgà sí tẹ̀lómi ó ní kálukú tún lù bàbá ẹ̀ ṣe ẹ̀mánàgà fún tẹ̀lómi kò sọ́kọ́ pẹ̀lú òyìnbó ló fún bàbá wọn lágbóolé níjọ́ náà náà kó ní kálukú sáì kó gbìyànjú láti pé òun fún wọ́n ṣe bí òun ṣe wọ́n ṣe bí pípére ló jà jù ẹ má jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé wọ́n á tóra wọn bí bọ́ọ̀n bá rówó wọ́n á padà tóra wọn bí á lọ balẹ̀ commerce form kò sọgbọ́n ẹ̀ nítorí pé kí ni ìbí ó jà púpọ̀ jù nísìnyí àdáwà mi bá ń sìn ààrẹ ìpẹ́ wà ń bí Bàdágìrì wà ń bí Ìkòdú wà ń bí Ìkẹjà wà ń bí ó wà bẹ́ẹ̀ lílọ dé Ìpẹ̀kun Ìlara ní Ẹ̀gbẹ́ náà ó jẹ́ wá sọ́dọ̀ onígbẹ̀gbàgbè ó ń káàkiri báyìí a ti tóra wá bá ṣe kò ń ṣe dandan kan ní kálẹ̀ lọ wá ẹni tó ní DC advanced level kó tó ní wàá ṣe messenger kúrò ní lọ́wọ́ torí àwọn àbá máa ń kéwú kan á ní ìdìnnà síláàdá mustaki ọlọ́run lọ́ba tó fọ̀nà mọ̀yàn ọlọ́run afọ̀nà kan yín fẹ́ kó ẹgbẹ́ ìjọ sílẹ̀ ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́ nígbẹ́ tí mo ṣe gbogbo wa gbà la máa jèrè iṣẹ́ wa nísìnyí náà dẹ̀ sí chairman nǹka ó ní tó bá ti díẹ̀ sìn kò ní sílẹ̀ mọ́ òótọ́ dẹ̀ ní tó ń sọ yẹn tí a bá lè bára wa sọ̀rọ̀ wa tá a jọ mọ òbí lẹ̀ ká má sọ pé the highest leader tàbí the purchaser tá a bá ti
ṣe yẹn owó fẹ́lẹ̀ gbogbo ìdádúgbò yín náà ẹ̀ńdí báyìí ni ọ̀nà pàjá ni ọ̀nà kìnnìkan ni dábà ti lè mọ̀ pé tiwantiwa náà la máa lò fúnra wa kálukú á mọ̀ pé tó máa rí lẹ̀ sí èmi ń sìn mo pẹ̀lú àwọn tó ń sọ pé àdúpẹ́ lọ́wọ́ sáadé ẹmọ alákìjà ẹgbẹ́ má lọ́rọ̀ mi pọ̀ sáadé ẹmọ alákìjà òun ló sọ fún olóyè eré ìfaró tó kú kéyìí tèmi tẹ̀lé tó jẹ ó sọ fún wípé ẹ̀yìn dẹ̀dẹ̀ ní ṣe yóò dáa ẹ̀yin ní kọ́ máa lọ kó tòmátì wá kó kiri wá ẹ̀rọ jẹ́ kọ́ máa san rẹ́ǹtì bó ti kó kéré tó wọ́n á mọ̀ fọwọ́ yín náà ti gbà nísìnyí gbà tá a bẹ̀rẹ̀ ìṣọ̀dọ̀ wa ń sìn arẹ́ni tó dìde tó ń takò wá wọ́n ní kinní kan kò sí tó lè mọ́ ṣe wọ́n ń bónú nǹkan ẹ̀ ẹni tó ní nǹkan ẹ̀ ló máa tó bó bá ti fẹ́ alábìyànjọ náà bó ṣe sílẹ̀ mẹ́wàá ni ẹ máa gbà ní rẹ́ǹtì wọ́n jẹ́ ń ta àwọn bàbá yẹn ń gbà ń jọ́ náà lọ́wọ́ ó bá wọn sọ ilé ní 1923 èmi ìwà lọ́mọ tó ń ṣeré fákiri tó ń sá fún mọ́tò sá fún kọ́tà nígbà wọn òun ló ń lọ dì sí yìí ó lè dúdú gbangba jẹ̀ wà láàrin àwọn ọ̀tajọ́ kúra wájọ́ pàápàá ó lè gbangba báyìí a máa rí pẹ́pẹ́ ikọ́ nǹkan ní nǹkan kó di tòun ṣáàyè wọ́n ti bìlí nínú democracy sọ́dákò. ó lè dáa fún gbogbo wa gbà torí ọlọ́run ní jẹ́ ká gbé tí mo ṣe ṣe níjọ́ tó máa dá ẹ̀kíní yìí lẹ̀ mínísítà balógun ọ̀sánmìnàdà ọkàn wá látẹ̀fẹ́ dédé lájọ sọ́jọ́ náà lọ́hùn tó o bá sì yẹn ni ìdáyìn ajẹ́ lẹ́fẹ̀ẹ́ gọ́ọ̀nà fún wa ní tó o bá sì kátijọ́ tó ti sọ ọjọ́ yẹn lọ́hùn wọ́n dẹ̀ sọ pé ó máa mú ẹnìkan lẹ́kùtì right hand ẹ̀ gbogbo ẹ̀ gbà ń láti jẹ́ from Lagos State èèyàn kì í fọ́ fẹnu nílùú ẹ̀ tó bá fẹ́ sọ wà sọ́ọ̀tà ni ọjọ́ wọn ọba adẹ̀sàmọ̀nà yìí tẹ dá kìíní yìí lẹ̀ ní ṣìṣe àwọn ọmọ yẹn á tó yín wọ́n á dùn yín lọ ó dùn kọ́ dùn yín lọ tó ẹ̀ nílé tí wọ́n kẹ́ tó jẹun ọjọ́ àwọn àṣẹ ní bàbá àti ìyá tó máa sọ fọmọ pé tọmọ máa bá pé dáàdì mọ́mì mo bẹ̀rẹ̀ iṣẹ́ ilé mi mo fẹ́ 4,000 bẹ́ẹ̀ láti lò tẹ máa wọlé tẹ máa gbé fún tẹ máa sọ fọmọ náà pé mo gbé fún ẹ o mẹ́rin ní kó má san padà kó wá san ìṣèpẹ́ fẹ́ gbà lọ́wọ́. Oní àbí o.
About on Princess Abiola Sigrid Chief, distinguished guests, ladies and gentlemen. I am indeed highly honored by your invitation to me as a special guest of honor at this occasion. I am no doubt impressed by the large turnout of the state unity and the sense of commitment demonstrated by all, especially the authors and chiefs of this state. This is indeed a pointer to the fact that we all continue in this spirit the objectives of the forum. This is indeed a pointer to the fact that if we all continue in this spirit, the objectives of the forum will definitely be achieved in those days. In the circumstances, I wish to implore members to be open-doing, considering the task ahead of us. To my mind, and in this regard, we should try and be our brother's keepers and work jointly with dedication so that our set objectives could be easily achieved. As the saying goes, united we stand, divided we fall. We as indigents of this state should strive to work hard, conscientiously show that we are able to manage our own affairs and solve our problems by ourselves. Some states have done so, therefore there is no reason why we cannot do the same. We know that there are some people here amongst us who are not dedicated to the cause of this forum. Therefore, the task before us for now is
to be able to teach our such students who adopt the attitude of let's wait and see what they can do. And let us eliminate them from our midst. Such people are not corrupt, but against us. We believe that Almighty Allah being on our side, we shall succeed in all our efforts and make this forum a force to be reckoned with in this state. Once again, I say thank you. Long live Lagos State. Long live Lagos State Forum. Thank you and welcome. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, àwọn balọ̀wà, àti àwọn ìjòyè. Wọ́n ní ọmọdé ọmọ tí ó mọ òdòdó aṣọ ẹ̀rọ ọmọ tó bá tẹ́gbọ́rú àmọ̀pá. A rí pé nígbà tí a wá síbí níwọ̀n bàtà ọkọ̀ débi báyìí àwọn tọ́jú wa lọ tọ́jú wa ní ìlú yìí wọ́n pe gbogbo wa jọ àti jọ sọ̀rọ̀ àríra wa. Ṣùgbọ́n ìpínlẹ̀ kan ló wà tí ó ń fún àwa tí àwa níjọba ní ìbẹ̀rù. Òun ni pé àwọn èèyàn wa kàkà kí apẹ̀rẹ̀ wa kábà sọ̀rọ̀ nínú ilé ní ìtàwọn àgbàlagbà máa ń sọ pé kọ̀rọ̀ láyé ti máa ń sun wọn kò dé ó dé gbangba ní ẹ̀jẹ̀ ti àwọn tó ní wá ọ̀pọ̀ ní ìwà tó máa wù. Ṣùgbọ́n èdè ti fẹ́ sọ léde ni pé màá fẹ́ ká fẹ́ra wa ṣe ọ̀kan tí ìlú bá ti ní olórí tí èèyàn bá dẹ̀ ti ní alákòóso ìjókòó tá a jókòó yìí ìjókòó kó lè tò kó lè bàlẹ̀ tí a máa jẹ ọmọ èkó kankan. Ṣùgbọ́n nítorí ń dun àwọn ọmọ èkó wá gbàgbé ni pé wọ́n á ní ilé lè jẹ ilé lè ṣe èdè kẹ́kọ̀ọ́ lọ bí ojú tẹ́gbẹ́lẹ́ nìkan. Àdúrà mi ni pé kí ọkọ̀ tí a wọ̀ ó lè kúnlẹ̀ sí èbúté dáadáa mo fi gbogbo ẹgbẹ́ yóò fi dáre.
because we are all Yoruba people here. We are all equal indigenous. Mo kí gbogbo wa ní orúkọ Olúwa. Ẹjọ́ ẹ dáríjì mí ní pé ó pẹ́ mi díẹ̀ sí tó débì. Ẹ rí i pé inú gbogbo yín ó dàbí pé mi ni mo yàtọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wàásù tán ni mo gbéra ni mò ń bọ̀. Mo rí i pé mi ò gbọ́dọ̀ ṣaláìsí bí mi ò lè délé láti lọ sọ pé mo tún pa ẹ̀wù dà mo ṣe ń bọ̀ báyìí. Bí mo ṣe bá tún kúrò bí mo tún ní ìpàdé kan tó ti bẹ̀rẹ̀ ní kan bí aago mẹ́ta máa lọ bá wọn náà lẹ́sẹ̀ láti rí i pé mo débẹ̀. Nítorí pé ìpàdé yìí ṣe pàtàkì lọ́kàn mi ni mo ṣe rí i pé mo débí. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ nítorí pé ìpàdé yìí ó ń tẹ̀síwájú ó sì ń gòkè àgbà. Ní gbogbo ìpàdé tá a bá ń ṣe láti rí i pé ìṣe ló ń dàgbà sí. Ìgbà tá a bẹ̀rẹ̀ nípa bí ọdún kan ó lé díẹ̀ sẹ́yìn ó dàgbà yín pé àdúró ti fẹ́ tọ́dún méjì pápá ó dàgbà yín pé kò ní ṣeé ṣe ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ṣeé ṣe ò sí ní ọ̀rọ̀ tiwa a sì máa ṣeé ṣe lọ ní lórúkọ Jésù ẹni oní ìdàkejì ẹ má bí lórí pé mo gbọ́ orúkọ Jésù àlùfáà àdè ní orúkọ tí mo mọ̀ ọ́ pé nìyẹn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti sọ̀rọ̀ ṣáájú ṣe sọ gẹ́gẹ́ bí mo sì máa sọ fún àwọn èèyàn tó kù mo fẹ́ kí a rí pé a fi ara wa ṣe ọ̀kan káwọn pé ìpínlẹ̀ àbí divisions márùn-ún ló wà ní Èkó Badagry Ẹ̀pẹ́ Ìkòròdú àti Ìkẹjà kí a rí pé ìpínlẹ̀ sí divisions márùn-ún yìí wọ́n dúró pọnipọni kí abájọjọ tọ̀tọ̀ kí ìtọ̀ wa kó lè fò ó mo rò pé eléyìí tá a bá ń ṣe láì sí àní-àní a ò fẹ́ pé táwọn èèyàn má gbé kò a ò lé ẹnikẹ́ni kúrò gbogbo ìta à ń ṣe a ò fẹ́ pé kí àwọn náà má dókè àgbà ṣùgbọ́n àwọn tá a sọ wípé èyí tó jẹ́ tiwa kan má fi dù wá ipò tó jẹ́ tiwa kan jẹ́ káwọn náà tó jẹ́ káwọn wà níbẹ̀ nítorí náà gẹ́gẹ́ bí a ṣe ń tẹ̀síwájú mo fẹ́ fún yín ní ìdánilójú pé ìjọba tó wà ní òde yìí ó ní akitiyan láti rí i pé ohun tó jẹ́ ti ọmọ Èkó a ò ní fi fún wọn. láì ṣe àní-àní mo mọ̀ pé gbogbo wa lè mọ̀ pé ìjọba wa ìjọba tí ó ń fẹ́ láti rí i pé kí Èkó dàgbà sókè àwọn tí wọ́n wà ní House of Assembly wọ́n mọ̀ pé honourable deputy speaker wa wà ní ọkùnrin tí ìlú ọ̀kọ̀ọ̀kọ́ rí i pé Èkó gbèrú sí Èkó ní ìlọsíwájú mo fẹ́ fún ilé ìdánilójú pé lágbára Ọlọ́run àní kùnà láti fi òṣìṣẹ́ ojúṣe wa àti láti rí i pé a mú ohun tó ń ṣe ti ìpínlẹ̀ Èkó a mú wá sí ojúṣe tó yẹ pé àwọn ìlú tó ìpínlẹ̀ tó kù a máa kọ́ tiwa láti wò ṣe ni láti máa rí pé nítòótọ́ báwa ṣe ń ga sí àwọn máa lé wa ni àwa máa ga síwájú wọn máa lé wa àwọn náà ga síwájú. ẹ ṣe púpọ̀ mi ò ní fẹ́ gbà ìlà àkókò nítorí pé mo mọ̀ pé ọ̀rọ̀ ṣì pọ̀ tí àwọn èèyàn máa sọ. tí a bá rí ibì kan tó yẹ pé bóyá àwọn tá a wà lókè tá a ti fi ṣe àwọn míì màá rọ̀ wá pé iṣẹ́ ti kẹ́ wá bá wa kẹ́ sọ fún wa pé lágbájá nítorí pé mi ò mú èèyàn púpọ̀ ju o lè ti máa lérò pé mo ti àti ríra ní Lagos Forum níṣẹ́ ni kò sọ orúkọ rẹ̀ pé a ti pàdé ní Lagos Forum ọmọ Èkó ni mí o wọ́n bá ti rẹ́ pọ̀ ọmọ Èkó ni ẹ́ dájúdájú àti mọ̀ nǹkan tá à ń sọ. tí gbogbo wa bá jókòó bí ọmọ ọ̀já ọ bàbá báyìí àǹfààní máa ń wà fúnra wa láti bára wa sòótọ́. ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa náà la jókòó báyìí léèrè kò sẹ́ni tó mọ̀ ṣe bí òṣọ́lọ́ ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ lónìí rẹ̀. inú ẹ̀mí máa ń dùn àbá wá sí méjì fóònù báyìí
wọn máa ń sọ ọ̀kan nígbàkúgbà tá a bá jókòó. Ẹ jẹ́ ká ṣera wa ní ọ̀kan. Níjọ́ tó bá ti ń sọ fún wa ní pé à ṣòwò ẹ̀kọ́ mọ̀ ẹ̀pẹ́ ní Ìkòròdú ní Ìkẹjà ní Àwórì ní wọ́n fẹ́ tú wa ká ní. Ẹ̀fọ́ oríṣi ni mo mọ nǹkan tí mo sọ. Tí àwọn èèyàn bá rí bọ́ ṣe lè pọ̀ ojú yìí tó di wà mú ibi tó ti máa gbà yọ sí wa nìyẹn. Wọ́n lè ti máa ń ṣe wọ́n lọ́wọ́ ò jẹ́kọ́ níbi tòbí mu. Wọ́n á ní ọmọ ọkùnrin ni ọmọ ẹ̀fẹ́lélé ọmọ òjò Badagry ni Lagos State náà ṣì ní wá. Tásìkò ẹ bá dé nǹkan tó ń fẹ́ Lagos State á kò lọ́wọ́ lágbára Ọlọ́run. Kò sí ẹni tó máa díwọ́ ẹnì bọ́ nínú wa tásìkò bá tó. Ṣùgbọ́n ẹ má rò pé gbà tí lágbájá bọ́ sílẹ̀ sí ọmọ ẹ̀fẹ́ nìkan ni. Lágbájá bọ́ sílẹ̀ ọmọ oníkálukú Olódùmarè ti ṣe sọ bó ṣe máa rìn. Nǹkan tó important investment ni ẹjọ́. Gbogbo wa a lè jókòó sórí àga director general tán. Gbogbo wa a lè di general manager níjọ́ kan. Tí wọ́n bá fi lágbájá síbẹ̀, ẹ̀wà ipò Olódùmarè ló fi síbẹ̀. Ó dẹ̀ wá ń bẹ̀ èèyàn tí wá ní à lè rí má sọ̀rọ̀. Ayé ìjọ ọ̀gbẹ́ pẹ́kẹ́ bá wọ táwọn méjì bá bàbá bọ̀ wọn gbọ́wá débi kan ọmọ ká ló ń bọ̀. Ayé ìyẹn ti kọjá ẹ̀jẹ̀ ká dúpẹ́ Olódùmarè. Nǹkan tẹ́lẹ̀ fẹ́ sọ fún wa bí ẹjọ́ ìṣòro náà ẹ má jẹ́ kọ́ kó sí wa lábẹ́. Ẹ má jẹ́ kọ́ jà wá rú bá ṣe ti ń ṣe bí ọmọ ìyá bàbá. Tí nǹkan bá kọ́ wọn lágbájá kó bá lágbájá sọ̀rọ̀. Ṣùgbọ́n wá ní tó bá sọ gbà ọkọ̀ burúkú gbà. Tí o bá kọ burúkú tí òun yẹn kọ bá kúrò ọmọ ìkọ̀kọ̀ kúrò bẹ́ẹ̀ ni kẹtí ẹ ń rí ẹlòmíì tó máa tún jókòó síbẹ̀ á pẹ́ tó ti ṣe ọ́sẹ̀ pàjọ́ ti ní wọ́n ẹ̀sìn máa tún ẹlòmíì tó wá síbẹ̀ ni. Èkejì tuntun máa sọ ó dùn mí kò sọ̀rọ̀ mẹ́ta ẹ̀kọ́ wíṣọ ní kọmíṣọ̀ wá bí ẹwà bí òtítọ́. Àti yunifásitì nìsín ní ká ti bẹ̀rẹ̀ sí mú àwọn tó máa fill positions. Láwùjọ tó ti gbélé lórí kódà pé wọ́n ti gbọ́ ọ̀kan tí wọ́n wí oyé wọn. Gbogbo nísìn ẹ̀ tí ń gun òkè àgbà ẹlòmí ò ní ọdún 5 ọdún 2 ọdún 3 ní sábẹ́sì lọ. Tí gbogbo wa bá lọ àwọn ohun ló fẹ́ wà ní àyè yín. Ìyẹn mo ṣe ń sọ pé ká bẹ̀rẹ̀ sí í wò láti inú ilé pé àwọn ọmọ wa wo ló wà University of Maiduguri, àwọn ló wà ní Nsukka, àwọn ló wà ní LASU. Ká bẹ̀rẹ̀ sí í wá wọn wọlé problem káà nílé kò. Àwọn ọmọ wa ti mọ̀ pé káwọn bá lọ sí bank pọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n á fún 30,000 fún ọ̀fẹ́ gba 7,000 láti bẹ̀rẹ̀. Wọ́n ti mọ̀ pé wọ́n á fún wọn ní 50,000. Ẹ jẹ́ káwa ní bàbá àti ìyá ká dissuade àwọn ọmọ wa láti lọ. I have a problem like that. I've been persuading my daughter. Say, well, the Christian service, no matter what it is. Because, tí o bá sáwọn tó máa gbé nǹkan tí gbogbo yín ká fi jókòó lẹ́nu, ọjọ́ máa jẹ́ fọ́ọ̀rọ̀ ajá sóko. The vacancies will be there and you will be forced to recruit non-Indigenous there again. On the long run, wọ́n á tún padà sí square one. So, ẹ̀jọ̀ ń lò lọ́wọ́ àwọn bàbá ẹ̀yà ti wa àfilé yín lọ́wọ́ bá ṣe máa ń bẹ̀rẹ̀ sí máa wá mọ́ wa wọlé láti universities. Oṣù àwọn táwùsá bá wà bẹ́ẹ̀ kọ́ tó máa ṣe nìyẹn. Àwọn ọlọ́sùn wa lè dá wà yìí. Wọ́n á lọ mú ọ láti universities ìgbà ẹ̀yìn tẹ́ máa ń bẹ̀rẹ̀ 16 years experience PhD PhD bẹ́ẹ̀ àbúrò ti sẹ́ńtọ̀. Ìbáde wọn kì í ṣe báwọn náà kì í ní ìgbà ẹ̀ṣẹ́ nìyí. What do you call the mafia? What do you call the mafia? Àwọn níbi tó máa jókòó tó máa sọ pé position tó wà federal nípa yìí. Lágbàjá ni kọ́mú síbẹ̀ kọ́nà wá wá. Kò sí ìkọjá lè ṣe sí. It's like a winner take all. So tẹ́lẹ̀ náà bá débẹ̀, àwọn èèyàn ti ń lọ́mọ ìbò ní kẹ́mi síbẹ̀.
Lagos state great purpose of creating states ni pé kẹ́rin náà lè fún àwọn tí lè benefit from that state and you must not sacrifice your own children for other people. Ẹ jọ mo fọlọ́ bẹ̀ ní thank you very much. Nítorí wípé àlàyé kan ó wù mí lọ́pọ̀ mi láti ṣe kò lè ní tí ó yẹ kí ṣe ṣe àlàyé náà nígbà yọ. Mo kọ ìwé kan nípa Èkó kì í ṣe nípa Lagos Island ìwé yẹn nípa gbogbo Lagos State ìwé yẹn. Torí mo ti tó gbogbo àwọn tó ń sọ wọ́n sọ̀rọ̀ ọba dùnkùn wọ́n sọ̀rọ̀ yìí yẹ́ ti tú. Mo bẹ̀rẹ̀ láti orí ọba dùnkùn nítorí pé lápò ìbò díẹ̀ ẹsẹ̀ bá lò síbẹ̀ nítorí landmark ní àsìkò ọba dùnkùn nínú ìtàn Èkó ìtàn Lagos state. Torí àsìkò yẹn ní àwọn Gẹ̀ẹ́sì wọ́n gba Èkó lọ́wọ́ wa. tó mo fi pé àsìkò yẹn ló yẹ kí n bẹ̀rẹ̀ ìwé yẹn ìyẹn ló ti jẹ́ kí n bẹ̀rẹ̀ níbẹ̀ pẹ̀lẹ́ tó bá ní àǹfààní láti fi ìwé yẹn ẹni pé kì í ṣe nípa ọba tuntun nìkan ni mo kọ nípa nǹkan tí Èkó ti ṣe nǹkan ribiribi tí Èkó ti ṣe nínú ìgbésí ayé Nàìjíríà ni mo kọ síbẹ̀ nítorí wípé tá a bá ṣe fúnra wa kò tẹ́ tó máa bá wa ṣe wọn ọ̀dẹ̀ ní mọ́ sákìsákì táwọn èèyàn wa àwọn tó ń bí wa àwọn tó ń ní ìlú yìí tí wọ́n ti ṣe kí ìlú Nàìjíríà lè dàgbàsókè wọ́n máa ń bú wa wípé àwọn àjèjì wa wọ́n bèèrè lọ́wọ́ wọn ṣe nítorí pé ayọ̀ ọ̀lẹ àní ṣe ọ̀lẹ Ọlọ́run dá wa ní èèyàn tútù ni adẹ̀ ń sàmì mọ́ra. mo dẹ̀ fi yé wọn wípé èèyàn tútù ta jẹ́ ẹ̀yà tí mú mọ́ra ta jẹ́ ló jẹ́ kí ìlú Nàìjíríà lè gbòòrò torí agba gbogbo ìrọ̀mọ́ra rẹ̀ fi ọkọ̀ ìjọba balẹ̀ àní wọn lára yẹ gan-an ni ó máa ń dùn ní lọ́kọ̀ tó fẹ́ ti máa ń gbọ́ bàbá rẹ̀ fún àlejò àwọn tó ń ṣe nǹkan ribiribi nílùú yìí a lè máa ń wọ̀ dáadáa púpọ̀ ní wọn Èkó yìí ni wọ́n ti wá ẹ jẹ́ ká máa pariwo ara wa nǹkan tó bá jẹ́ nǹkan wa ní dáadáa ti ṣe táwọn yòókù kan lè máa fún wa ní rẹ ọwọ́ tó yẹ kí wọ́n máa fún wa láàrin ìlú Nàìjíríà yìí àgbogbo nǹkan tí àwọn tó ti sọ̀rọ̀ kọjá tí wọ́n sọ àwa náà la lè gbéra wa lárugẹ adẹ̀ láti máa bójútó nǹkan wa kí ẹni ẹlẹ́ni kọ́ máa gbà ṣe wa ṣe tó torí Ọlọ́run gbogbo nǹkan tí wọ́n sọ lé ẹ jẹ́ ká fi ṣe wà kù ká lè máa bójútó gbogbo nǹkan wa ẹni tó bá dẹ̀ láǹfààní láti pariwo nǹkan tó mọ̀ nípa. kó lè dá fún ìpínlẹ̀ Èkó àti pé ti àwọn ọmọ láìsà tí wọ́n fẹ́ ló gbà ó tọ́ ó yẹ pé kí a gbé orúkọ ìdílé wa kí a gbé lárugẹ kí a má jẹ́ kí wọ́n ta ẹ̀pọ̀tọ̀ sí orúkọ ìdílé wa torí pé kí ni tẹ́ bá wo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ wọ̀nyí gẹ́gẹ́ bí a ti sọ àríwá náà ń gbé níparí ọ̀rọ̀ pé nítòótọ́ tí a bá ń ṣe gbogbo tí ó yẹ kí a ṣe ká fọwọ́sowọ́pọ̀ ká tọ́jú orúkọ ìdílé wa ẹ̀yìn ọ̀la bí wà tá a bá ṣe dáadáa á hàn lẹ́yìn ọ̀la tá a bá tún ṣe dáadáa nídàkejì náà á hàn lẹ́yìn ọ̀la nítorí náà mo dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n tún ta wá jí pé ọ̀rọ̀ yìí ó ṣe pàtàkì. ó fẹ́ kí àlejò wa pàtàkì ọmọọba àdùsùn náà ṣe méjì nù kókó nù ohun tí wọ́n bá wa sọ òun ní pé ká ṣe ìtọ́jú ara wa. mo wá látẹ̀pẹ́ ni mo wá láti Ìkòròdú ni ọmọ Èkó lọmọ Èkó ń jẹ́
kí a ṣe ìtọ́jú ara wa tí àwọn olóyìnbó ń pè ní be your brother's keeper. wọ́n wá fi ẹnu bá àwọn kan ní ìpàdé láti máa ń sọ lé pé akọ̀ báyìí gbogbo alága ló ti délẹ̀ àmọ́ Tinubu wọ́n dẹ̀ ní tí òkè Yorùbá dánú alága ò lè wọ́ bẹ̀ gbogbo adájọ́ kò yìí ṣùgbọ́n àmọ́ pé wọ́n máa ń sùn tó wa létí nínú wá dàbí ẹni pé bí ẹni pé abí ló wá ṣe láàrin ìgbìmọ̀ yìí ni àwọn tí wọ́n pè ní let's wait and see ẹ káwé bóyá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lákàrẹ̀ ló wà bẹ́ẹ̀ ló máa jẹ́ torí pé kí ni inú kan àti ìfẹ́ kan láti jókòó láti fẹ́ rí pé ìpínlẹ̀ Kóyì ó jẹ́ ìpínlẹ̀ tó yege àti pé ní tó tọ́ sí wa gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Kóyì ó tẹ̀ wá lọ́wọ́ tó tẹ́nikẹ́ni bá tẹ̀ wá ń lò yí pé tàbí káwò bá rí bí àdúgbò ní níbẹ̀ onítọ̀hún yẹn kàn ń ṣe àwàdà lápò ara ẹ̀ ni. Igbákejì asọ̀rọ̀lé aṣòfin wa àwọn náà mẹ́nu bà kókó nínú pé kí a sowọ́pọ̀ tí wọ́n pè ní United Front. Àníṣe aláìmáa sọ eléyìí nígbàkúgbà nítorí pé kí ni tó bá ṣe ẹ̀jẹ̀ pé láti ìṣèlú yí àwọn tí ó jẹ́ pé wọ́n wá ṣe lẹ́sìn kan sí káfí yí wọn lọ́kàn pé ìjókòó tí wọ́n á jókòó yìí o ìjókòó sí rere ni. Bákan náà ni adelé akọ̀wé àgbà àwọn náà fẹ́ ló bá oneness and togetherness of the whole. Tí àgbà sowọ́pọ̀ àná wọn tí ó máa ti díẹ̀ jáde òṣìṣú ọwọ́ ní ó ṣòro ṣẹ́ tàbáyọ̀ balẹ̀ kan lẹ̀ fáwọn ló máa dá. Ṣùgbọ́n gbàgbà bá ti sowọ́pọ̀ tó bá tẹ̀ fẹ́ pé níbi àwọn ṣe sowọ́pọ̀ tó jẹ́ kan ní ọ òun fẹ́ ṣe òṣìṣú ọwọ́ ní ọ ẹ̀yin náà mọ irú wàhálà tí ó máa kó rẹ̀ sí. Torí náà ẹ jọ tí wọ́n sọ ẹ jẹ́ kí a fi sí ọkàn kí a sì fi ṣe ìwà wò. Ọ̀kan nínú àwọn bàbá wa ní ti fóònù ní ti pétrọ̀ kọmíṣánná wa àná Adéṣọlá Makọ́dé. Torí pé wọ́n ní àǹfààní láti jẹ́ àwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀ nídìí ìfilélẹ̀ fóònù yìí. Wọ́n ti rí oríṣiríṣi wọ́n lè ti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ lẹ́yìn. Ìdí ẹ̀ nínú gbogbo tí wọ́n bára sọ lẹ́yìn pàtàkì nínú ẹ̀ ni pé ká fi ara wa ṣe ọ̀kan. Let us make ourselves one, an indivisible one. Tí a bá ṣe léyìí dáhùn pé gbogbo ìjókòó kékeré ni torí pé nínú pẹ́ǹtùká làwọn onímàdàrú náà máa ń rí jẹ. Nígbà tí ò bá dẹ̀ sáyè pẹ́ǹtùká wọ́n á gbalé wọn lọ ni. Tí ó dẹ̀ tí wá ṣe pàtàkì òbí àwọn civil service commission wà nígbà bí wọ́n ti sọ. Gbogbo àná la máa ń fẹ́ gba àwọn èèyàn sí ìdí ilé iṣẹ́ wa. Àní kó mú ó láti ní ìwé ẹ̀rí báyìí báyìí ó láti ní ọdún mẹ́wàá ọdún mẹ́ẹ̀ẹ́dógún tó ti fi ṣiṣẹ́. Mo rò pé pẹ̀lú ìmọ̀ràn fún àwọn kọmíṣánná wa ní civil service commission tí wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́. Mo rò pé à á ṣe àtúntò irú requirements nítorí pé kí ni ó dàbí ìwọ́ ìdènà torí tó bá máa fi wẹ́ tó ní ọdún mẹ́wàá ọdún mẹ́ẹ̀ẹ́dógún tó ṣẹ̀ṣẹ̀ máa wá tí a ní kó wá gba abẹ́rẹ́ level 12 èlò ní level 12 owó tí mẹ́sẹ̀gì bank pápá fẹ́ lè máa gbà. Nítorí náà àwọn ẹgbẹ́ àjẹ́ nǹkan tí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó jẹ́ kí a rí ọjọ́ òní. Nítorí irú àgbájọ báyìí, la máa ń rí àwọn ojú tó ti pẹ́. Bí irú ẹ̀gbọ́n nìkan tó wà ní apá àlàáfíà ní bíbà. Mo rántí bí ọdún méjì kan sẹ́yìn tí àwọn ọ̀kẹ́ lóko sú àgbàjẹ àǹkó tán ní ká lọ ṣe mítìn. Èmi náà bá ní màá lọ sí mítìn.
ìgbà tí gbẹ́dẹ̀ ní ìrẹ́pọ̀ mi tó jókòó yẹn. Adúródúró láàbùkù ìgbésà ṣùgbọ́n aṣáájú méjì yẹn ní ráńpẹ́ láti ìgbà yẹn. Ọ̀sán ìdìbò tí wọ́n lójú wọn àbí kẹ̀kọ́ máa gbórúkọ wọn ní lórí rédíò àbí kankan bẹ́ẹ̀. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run pé ó jẹ́ kí gbogbo wa kí oṣù wa tún pẹ́ sí bíbá ìkí ẹ̀kẹ́ wa kó pèlè báyìí làwọn màmá rí àmì rí báyìí kà. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa tó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti lọ àwọn ọ̀jọ́rá ọ̀fìn bàbá olóyè ọ̀jọ́rá ọ̀fìn Lagos. Wọ́n ti gbà wá níyànjú. A ti gbọ́ kí Ọlọ́run tó jẹ́ kí a gbà. Tí a bá gbà ká lè mú lò, ó sì lè máa jẹ́ sí rere fún wa. Mo dúpẹ́ ní ọwọ́ gbogbo àwọn tí wọ́n fi ètò yìí wáyé tí màmá wo ti ẹ̀sìn rí àlájò òfúnú ni mò ń rí yẹn o. Wọ́n ti ẹ̀sìn rí mo mọ̀ yí pé tí kò bá jẹ́ wípé ìdí kan pàtàkì wà tí kò fi jẹ́ pọ́ wà bí ni wọ́n wà nígbà lẹ́yìn. Lájẹ̀ máa dùn wọ́n pàápàá bá ṣe ń ṣe yìí ó máa wà wọ́n máa fi ọkàn bá wa lọ kí Ọlọ́run kó pẹ̀lú wọn fi tán gbé wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a gbọ́ tí a wá ọ̀dẹ̀ lè gbé wa. Ṣùgbọ́n torí kí ni I believe in one cause, and that cause is that Lagos State as a state has come to stay. It will excel, and every Lagosian will be won by the grace of Almighty God. Fún àwa àtàlùwà nínú iṣẹ́ ìjọba, ìbáàṣẹ àwọn ẹni tó kù ọdún mẹ́ta kan fi parí iṣẹ́ wọn. Ìbáàjẹ́ àwọn ẹni tó ní ọdún márùn-ún, ìbáàjẹ́ àwọn ẹni tó ní oṣù méjì. Nítorí gbogbo wa wọ́n ti sọ either kò ti jẹ́ 35 years or kò ti di 60 something ọwọ́ kúrò ti ṣẹ́ ìjọba. Bí former commissioner kan ṣe sọ Adéṣọlá Makọ́lì ṣe sọ lẹ́ẹ̀kan pé ká máa encourage àwọn ọmọ wa kọ́ máa wá ṣiṣẹ́ owó kọ́ ní gbogbo nǹkan. Torí owó làwọn èèyàn ń fẹ́ sí làwọn especially àwọn ọmọ kéékèèké wá sí wọ́n ti máa fún dé wù wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ wọ́n ti gbé mẹ̀sí olóyè sílẹ̀ kò sẹ́ni tí ò owó ṣùgbọ́n ìlú wa ṣe pàtàkì fún wa ju owó lọ. Torí náà ẹ jẹ́ kí wọ́n ti ṣe sọ kí a encourage àwọn ọmọ wa kọ́ wá ṣiṣẹ́. Àwọn tá a máa ń ṣiṣẹ́ wà yìí o, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yìí o, ṣùgbọ́n àwọn kan ń sọ ilé. Nítorí rògbòdìyàn kan fẹ́ ṣẹlẹ̀ láìpẹ́ gbogbo wa la mọ̀. Àdèmọ́ bí wọ́n ṣe yí sí ìwọ, èmi, gbogbo wa tí a mọ̀ yìí pé lóòótọ́ ìlú ìjẹwálógún tí a níbò míì láti lọ. Tọ́ba ní àṣìṣe tó wọ́n ti pè wá lọ́lẹ̀, wọ́n ti pè wá láì lẹ́kàn ṣe. Ẹgbẹ́ àṣepinnu tí a ti ń ṣe nígbà tí àwọn Mrs. Ogunnankwo wọ́n ti kọ́kọ́ fẹ́ dá tọ́fẹ́ fi kìíní ìlọ́lẹ̀. Wípé àìmọ̀ ṣe wáyé náà ló máa di odidi tó fi jẹ́ wípé a máa mọ̀ ọ́ ṣe. Tó fi jẹ́ wípé àní máa rìn kiri nígbà tá a bá débi iṣẹ́. Nítorí irú fórómù yìí báyìí la gbé lè máa bára wa sọ òtítọ́ ọ̀rọ̀ kò sí bòmí. Ipe nígbà tí a débi iṣẹ́, àwọn tọ̀hún rí ìwà kan wà lẹ́gbẹ̀ẹ́ kan, ìwọ náà wà lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n fún ẹ níṣẹ́ mẹ́ta ṣe, wọ́n fún òun ní mẹ́rin ṣe, ìwọ ṣe mẹ́ta tiẹ̀ kó tún bẹ̀ẹ̀ gbà tọ́ bẹ́ẹ̀ mọ̀ kó tún fi ṣe torí kí ni òun ṣiṣẹ́ fún bàbá ẹ̀ iṣẹ́ bàbá wa. Ìyẹn ni díẹ̀ tí mo fẹ́ sọ. Ipe let us be committed, let us be devoted, let us be honest,
àwọn tó ń gba taxes, àwọn tó wà revenue generation. Àwọn èèyàn kan sọ fún mi wípé owó wa nǹkan tó yẹ ká ibi tó yẹ ká máa gbé gbọ́ owó wípé à ń gbà dáadáa. Ibi tó bá gbé wípé ká lọ gba 100 naira àbáwọn ṣèpàdé àní ẹ̀ ṣàfihàn ní 50 naira tàbí 25 naira ẹgbẹ́ yòókù sọ́hùn. Kì í ṣe wípé à ń tàn ìjọba jẹ o, à ń tọra wa jẹ. Nítorí kí ni àwọn owó yẹn tán bá gbà náà máa fi tún nǹkan ṣe. À ń sọ pé àwọn ọmọ wa ń lọ sí LASU pé wọ́n láti wà bẹ́ẹ̀ wọ́n ń fẹ́ àwọn sákẹ́tì níbẹ̀ àwọn owó tán máa fún wọn náà ní ẹjẹ́ agbowó wa wọlé ká fi ṣe eré fúlùú wa. Ní ìparí ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá láti division. Mo dúpẹ́ lọ́wọ́ Erelú tó wá tó tún bá wa sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ deputy speaker. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Èkó òjìgìrì gbàgìrì. Ẹ ṣe púpọ̀. Ṣé àtàwọn èbó yìí, àtàwọn gẹ̀lẹ̀dẹ́, àtàwọn onígbẹ̀jú, ọwọ́ ni a máa ròkè. Iṣẹ́ yíyẹn ẹ̀ ó. Speaker of Lagos State, Alaja, the Chief Lab, the Honorable Commissioner, Chairman of the Post Local Government Departments of the White, the Director, Your Highness, and all members of the press, our special guests, executive members of Lagos State Youth Council, my dear participants from all over the state, local governments, and at the same time from all over voluntary youth organizations in the state. Ladies and gentlemen, it is indeed my great honor from all walks of life in Lagos State to this opening ceremony of this very, very important 3-day seminar on leadership, culture, and youth development in Lagos under the auspices of the Lagos State Ministry of Education, Youth and non-religious organizations of the state. This is non-political and non-profit making body whose aims and objectives are as follows operating in the state. To study various problems and conduct researches into such problems confronting the youth in the state and offer solutions to them. To be responsible for the active mobilization of youth for youth development programs in the state. To serve as a link between the state, local government, and various voluntary youth organizations operating in the state. To ensure that all international engagements by voluntary youth organizations are properly cleared with state and federal ministries responsible for youth development affairs. And lastly, to evaluate at the end of each youth year programs of activities of each youth organization and submit its recommendations to the ministry responsible for youth development in the state. Of the country, in this country, our great country Nigeria, will not be complete if special mention is not paid of the fact that the Lagos State was the cradle of all these activities in Nigeria. Time does not permit me to state in details how youth activities
started in Lagos State. But I am sure about 80% of the distinguished personalities here present have at one time or the other been very active in youth work in this state and therefore are aware of that history that I am referring to. It is in the light of this that I wish to call on all facets of the government in the state recognized, organized, and non-organized private sectors, social and non-social clubs, philanthropists, and all you eminent personalities in Lagos State to rally around Lagos State Youth Council by supporting us financially and materially in order to achieve